This is Aloore Radio transmitting from Ibadan. Adio baba ẹ kú kalẹ̀ wá wo nǹkan òòrí pé àtòkèrè ló làákàyè tí mo ń wo sàkún nǹkan ṣáájú káwọn kan tó mọ fóúnjẹ láwa lójú níjọba àpínlẹ̀ Ọ̀yọ́ ti káwọn ọ̀dọ́ kan jọ sílùú Awẹ́ láti máa kọ́ nípa iṣẹ́ àgbẹ̀ lọ́nà tìgbàlódé lábẹ́ àmójútó àjọ IITA. mo rí bẹ́ẹ̀ bàbá ṣẹ́yìn ọ̀gbọ́n tí ń lọ ń gbòòrò ni wọ́n ní ìṣèjọba tí ń bẹ lóde báyìí audio government ni wọ́n ń pè. èwo lẹ́ ń pè báwọn. ìjọba tí ń fẹnu yàrá sọ́bẹ̀. Àdìó ní bí mo ti wí fún wọn pé kó yé mọ́ pẹ̀lú ọ̀bọ̀jáwúrà ṣé nǹkan tá a fojú rí ni àbí n tó farasin ọ̀nà mọ́níyà àjàyè títí tó fi dé sẹ́yìn iṣẹ́ ti fẹ́ parí ń bẹ̀ ọ̀nà olóko mẹ́rin tó yọ kùlùlù láàrin ìlú Ṣakí Ọ̀gbọ̀rọ̀ títí tó fi dé Gbòho tí ò ti ṣe é rìn mọ́ látọjọ́ tó ti pẹ́ bẹ́ẹ̀ sì ni ọ̀ndàjì l'Ògbómọ̀ṣọ́ iṣẹ́ sì ń lọ lọ́wọ́ báyìí lórí ètò ìlera tó múnádóko jákèjádò ìpínlẹ̀ Ọ̀yọ́ bẹ́ẹ̀ sì làwọn òṣìṣẹ́ àtòṣìṣẹ́ fẹ̀yìntì ò láláṣẹ mọ́ kí wọ́n tó rẹ́tọ̀ wọn gbà. bàbá gbogbo nǹkan ẹ sọ yóò tọ́ ni kò sí rọ́ńbẹ́ àmọ́ ẹ̀kọ́ yìí lọ́wọ́ rọ́pọ̀ kò dónú ẹ sì mọ̀ pé eégún tó bá rorò làwọn á kó bí ìbọn lè. Àdìó àti gbọ́njù bẹ́ẹ̀ lọ́nkùnrin Ọ̀yọ́ eégún tó bá ṣoore fún wa báyìí làwọn kó bí ìbọn. ẹ kú àgbà bàbá. kò ní í dalẹ̀ ìmọ̀ tú ìmọ̀ jọ ìmọ̀ ẹni ní kò ní í dalẹ̀. iléeṣẹ́ ètò ìròyìn àṣà ohun ìrìn àjò afẹ́ tìpínlẹ̀ Ọ̀yọ́. This is Aloore Radio transmitting from Ibadan. Through the world, over land and over sea, I see different cultures and different people's ways. I was born where the sun never sets and never rises. I was born where the heat is like a second skin. Children crying on the streets, automobiles are making noise, the land is growing dry and weak, spirits dying low. Before fathers are calling me a never tire, never weaken, the pride in me is bursting loose, an African boy. Aago méjì ti lù láti rédíò Aloore tó kalẹ̀ sí ẹ̀rọ ìgbóhùnsáfẹ́fẹ́ ti GSM nílé iṣẹ́ ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ tó kalẹ̀ sí ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìròyìn Ọ̀yọ́ la mú wá fún yín ṣáájú ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà. Àwọn agbófinró ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣàgbékalẹ̀ ẹ̀ṣọ́ aláàbò tó péye lópòpónà Ìbàdàn sí ìlú Ìjẹ̀bú Òde. Ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ṣètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún àwọn akẹ́kọ̀ọ́ 100 tí yóò ní àǹfààní ṣètò ẹ̀kọ́ ọ̀fẹ́ lórílẹ̀‐èdè Togo. Gómìnà Mákindé dáwọ́ ìdùnnú pẹ̀lú ọ̀jọ̀gbọ́n Lánìkè Adéyẹmọ. Bákan náà ni ó tún gbóríyìn fún látàrí akitiyan rẹ̀ láti wá gbòdẹ́kun fún ìtànkálẹ̀ àrùn kòrónà. Ìgbìmọ̀ tó gbẹ́jọ́ awuyewuye tó ṣúyọ lẹ́yìn ìwọ́de ẹ̀fòpin sí ikọ̀ SARS ké sí àwọn ọlọ́pàá àti agbẹjọ́rò láti fojú hàn níwájú ìgbìmọ̀ náà látàrí ikú òǹtajà kan. Wàyí o, ẹ gbọ́ ìròyìn náà lẹ́kùnrẹ́rẹ́. Orúkọ tèmi ni Adéọlá Adéwọlé. Kọmíṣánná iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Ọ̀yọ́ arábìnrin Ngozi Ọ̀nàdẹ̀kọ̀ ti tún ṣe ìmúdánilójú wípé àwọn ikọ̀ òun yóò ṣe iṣẹ́ takuntakun lórí ẹ̀ṣọ́ ìdáàbòbò tó péye lópòpónà márosẹ̀ tó lọ láti ìlú Ìbàdàn sí ìlú Ìjẹ̀bú Òde
kí àwọn olùgbé àti ará ìlú lè máa bá ọrọ̀ ajé wọn lọ láìsí kọ́hùnkọ́họ̀. nínú ọ̀rọ̀ tí agbẹnusọ àwọn agbófinró fi ohùn tẹ̀lù DSP Adéwálé Ọ̀ṣífẹ̀sọ ṣe lálàyé wípé ìṣẹ̀lẹ̀ ìjínigbé tó wáyé ní agbègbè Ìdíyẹ Àyùnrẹ́ ní ìjọba ìbílẹ̀ Olúyọ̀lé nílùú Ìbàdàn ni a ti mú wá sí etí ìgbọ́ àwọn agbófinró. Ó sì tún sọ yaya pé ikọ̀ àwọn agbófinró ti ń gbé ìgbésẹ̀ láti ṣe iṣẹ́ àfọ̀mọ́ àwọn inú igbó láti dẹ́kun ìwà ibi tó gbòde kan àti láti gba àwọn tí wọ́n jí gbé lọ́wọ́ àwọn ajínigbé wọn. Arábìnrin Ọ̀nàdẹ́kọ̀ tún sọ di mímọ̀ pé àwọn irinṣẹ́ ẹ̀ṣọ́ aláàbò ni a ti ṣàgbékalẹ̀ láti ran ètò ààbò lọ́wọ́ ní ìpínlẹ̀ yìí kí àwọn mùsùlùmí òdodo lè gbádùn àsìkò Ramadan láìsí wàhálà. Nígbà tí ó wá rọ àwọn olùgbé láti tẹ̀síwájú nínú fífi ohun tí ó bá lù ú ṣe pẹ̀lú àwọn ajínigbé tó àwọn agbófinró létí nílé iṣẹ́ wọn bí ó ti tọ́ àti bí ó ti yẹ. Ní báyìí ná ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ ti ṣètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò láti yan àwọn akẹ́kọ̀ọ́ 100 tí yóò ní àǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ lórílẹ̀‐èdè Togo. Ìgbákejì aláṣẹ lórí ètò ìṣèjọba fún gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ àlùfáà Ìdòwú Ògèdèǹgbé ló sọ di mímọ̀ ní gbàgede tí ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà ti wáyé ní yàrá àpérò tó wà nílé iṣẹ́ olórí àwọn òṣìṣẹ́ tó kalẹ̀ sí sẹkítẹ́rìàtì nílùú Ìbàdàn. Ẹni ọ̀wọ̀ Ògèdèǹgbé tẹnumọ́ wípé àwọn tí ó bá kẹsẹ̀ járí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò náà ni yóò ní àǹfààní sí ètò ẹ̀kọ́ ọ̀fẹ́ ní orílẹ̀-èdè Togo. Ẹni ọ̀wọ̀ Ògèdèǹgbé tún ṣe lálàyé wípé ìhùwàsí àti ìṣe àwọn akẹ́kọ̀ọ́ náà yóò mú àyípadà rere bá ètò ìṣúná ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Bákan náà gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé ti gbóríyìn fún ẹni tí í ṣe obìnrin àkọ́kọ́ igbákejì ọ̀gá àgbà fásitì ilẹ̀ Ìbàdàn ọ̀jọ̀gbọ́n Ọláníkẹ́ Kudirat Adéyẹmọ fún àtìlẹ́yìn tí ó ṣe fún ìpínlẹ̀ yìí láti wàgbó dẹ́kun ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tí àrùn kòrónà tí ó ń gbógun. Gómìnà Mákindé sọ èyí di mímọ̀ níbi ayẹyẹ ìbu ọlá fún èyí tí àwọn ẹbí ọ̀rẹ́ àti ojúlùmọ̀ ṣètò fún ọ̀jọ̀gbọ́n Ọláníkẹ́ tí wáyé ní ilé ìgbafẹ́ Ìlàjì tó wà ní ìjọba ìbílẹ̀ Ọ̀nà Àrà lágbègbè Àkànrán gẹ́gẹ́ bí ó ti ṣe parí sáà méjì ọ̀tọ̀ọ̀tọ̀ gẹ́gẹ́ bí igbákejì ọ̀gá àgbà fásitì ìlú Ìbàdàn. Gómìnà náà ẹni tí kọmíṣánná fún ètò ìròyìn àṣà àti ìrìnàjò afẹ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ ọ̀mọ̀wé Wàtí Ọlátúbọ̀sún ṣojú fún pé akitiyan àwọn onímọ̀ ìjìnlẹ̀ yìí ní ilé ẹ̀kọ́ fásitì náà ni kò ṣe fọwọ́rọ́ sẹ́yìn pàápàá jùlọ lákòókò tí ìpínlẹ̀ Ọ̀yọ́ fojú winá ìtànkálẹ̀ àrùn kòrónà nílẹ̀ yìí tí ọba òkè sì fún ọ̀jọ̀gbọ́n Adéníkẹ́ ní ọgbọ́n àtinúdá láti wàgbó dẹ́kun fún ìtànkálẹ̀ àrùn kòrónà náà. Ó tún sọ síwájú pé ìfọwọ́sowọ́pọ̀ tí ó wà láàrin ìjọba àti ilé ẹ̀kọ́ fásitì náà ṣàfihàn pé ìdàgbàsókè àyíká tòun tí agbègbè wa ni ó dá lórí ìbádọ́rẹ̀ẹ́ tó wà láàrin àwọn tí ọ̀rọ̀ gbèrú èyí tí ó lè wá ọ̀nà àbáyọ sí ìṣòro tí orílẹ̀-èdè yìí ń là kọjá. Gómìnà wa ṣàpèjúwe ọ̀jọ̀gbọ́n Ọláníkẹ́ gẹ́gẹ́ bí àwòkọ́ṣe tó dáńtọ́ tí ó yẹ kí àwọn ọ̀dọ́bìnrin láwùjọ máa tọpasẹ̀ rẹ̀ ìgbé ayé tí ó wúni lórí rẹ̀. Alága níbi ètò náà ọ̀gágun Abdullahi Muraina nínú ọ̀rọ̀ tirẹ̀ ṣàpèjúwe ọ̀jọ̀gbọ́n Ọláníkẹ́ Adéyẹmọ gẹ́gẹ́ bí ẹni tí ó wá láti ìlú Ìsẹ́yìn bíi obìnrin tí ó kún fún ìmọ̀ ọgbọ́n tí ó sì fẹ́ràn láti máa ṣe kóríyá fún àwọn ọ̀dọ́ láti jẹ́ kí àwọn náà jẹ́ èèyàn pàtàkì nínú ẹ̀kọ́ tí wọ́n bá yàn láàyò. Ọ̀gágun Muraina tún sọ síwájú pé gẹ́gẹ́ bí ọ̀jọ̀gbọ́n Ọláníkẹ́ ti jẹ́ obìnrin àkọ́kọ́ nílẹ̀ adúláwọ̀ àti lórílẹ̀‐èdè wa Nàìjíríà tí ó wà nínú ẹgbẹ́ òjìní nípa ìmọ̀ sáyẹ́ǹsì ń ṣàtọ̀nà rẹ̀ pé dídùn lọ́sàn yóò sùn fún orílẹ̀-èdè yìí lẹ́ka yìí. Igbákejì ọ̀gá àgbà fún fásitì ìmọ̀ ẹ̀rọ nílùú Ìbàdàn ọ̀jọ̀gbọ́n Ayọ̀ Sàlámì nínú ọ̀rọ̀ ìmọrírì rẹ̀ fún ọ̀jọ̀gbọ́n Ọláníkẹ́ fún ipa mánigbàgbé tí ó kó láti pa gbogbo ìdíwọ́ tì kí ó sì tàtayọ gẹ́gẹ́ bí obìnrin nínú iṣẹ́ tí ó yàn láàyò. Nígbà tó fèsì sí àwọn ìmọrírì lọ́kànjọ̀kan ọ̀hún aláyẹyẹ ọjọ́ náà ọ̀jọ̀gbọ́n Ọláníkẹ́ Adéyẹmọ dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ọ̀rẹ́ ẹbí àti àwọn afẹ́nifẹ́re rẹ̀ fún ìmọrírì tí wọ́n ṣe fún òun wípé kàkà kí òun sọ pé òun ti yan yọ òun sì ní ìgbàgbọ́ pé òun sì ní àwọn odò tí òun nílò láti là kọjá. Kò ṣàmọrírì gómìnà Ṣèyí Mákindé fún àǹfààní tí ó fún òun láti ṣiṣẹ́ sin ìpínlẹ̀ Ọ̀yọ́ pàápàá jùlọ lásìkò tí àjàkálẹ̀ àrùn kòrónà tí ó ń ṣòro. Ọ̀jọ̀gbọ́n Ọláníkẹ́ wá ké sí àwọn ọ̀dọ́ nílẹ̀ yìí pàápàá jùlọ àwọn ọ̀dọ́bìnrin kí wọ́n ní àfojúsùn nílé ayé wọn lórí ohun tí wọ́n bá fẹ́ dà kí àwọn náà lè ní àǹfààní láti kópa tí ó jọjú láwùjọ.
wàyí o ìgbìmọ̀ tó ń gbẹ́jọ́ awuyewuye tó ṣúyọ lẹ́yìn ìwọ́de ẹ̀fòpin sí ikọ̀ sars tí ìjọba ìpínlẹ̀ ọ̀yọ́ ṣàgbékalẹ̀ rẹ̀ ti ké sí àwọn agbófinró torí sí ọ̀rọ̀ oníṣòwò kan nílùú ìbàdàn tí ṣe kẹ́hìndé ọmọtọ́ṣọ́ ẹni tí ẹ̀mí jábọ́ lára rẹ̀ ní àgọ́ àwọn agbófinró ní oṣù keje ọdún tí ó kọjá. Eléyìí wáyé lẹ́yìn tí àwọn agbófinró mú lọ sí àgọ́ wọn ní ìyágànkù ní ìlú ìbàdàn lórí ẹ̀sùn tí wọ́n fi kàn ọmọkùnrin náà. Àwọn ìgbìmọ̀ náà ti wá paláṣẹ fún iléeṣẹ́ tó rí sí ọ̀rọ̀ ilé ìwòsàn ní ìpínlẹ̀ ọ̀yọ́ láti ṣàwárí ara òkú ọmọtọ́ṣọ́ tó wà lákàtà wọn ní ilé ìgbókùsí tó wà ní ọsibítù gbogbogbò tó wà ní agbègbè ring road gẹ́gẹ́ bí àwọn agbófinró ṣe ṣe lálàyé nínú ọ̀rọ̀ wọn. Bákan náà ni agbẹjọ́rò tí orúkọ rẹ̀ jẹyọ lára ìwé àtẹ̀ránṣẹ́ náà ni wọ́n ti ránṣẹ́ sí láti wá wí tẹnu rẹ̀ níwájú ilé. Ó ṣe lálàyé síwájú pé iṣẹ́ tí ẹbí rán ó pe àwọn olùjẹ́rìí méjì láti inú ẹbí náà jẹ̀lílì rasaki àti shekinat yusuf. Àwọn olùjẹ́rìí náà ni wọ́n sọ tẹnu wọn pé pẹ̀lú idris tóyọ̀ṣe ọ̀wádé ẹni tí ó wà láti ilé agbẹjọ́rò afẹ́ babalọ́lá pé rasaki ṣe lálàyé fún àwọn ìgbìmọ̀ náà wípé àwọn agbèfọ́ba láti ilé iṣẹ́ tó rí sí ọ̀ràn ní ìyágànkù sọ wípé àwọn wá arákùnrin kabiru wọ́n fi ẹ̀wọ̀n de òun lọ́wọ́ àti lẹ́sẹ̀ pẹ̀lú olóògbé ọmọtọ́ṣọ́ gẹ́gẹ́ bí ọkùnrin náà tó wà ní inú ilé wọn. Wọ́n sì gbé wọn lọ sí ọgbà wọn ní agúgù lẹ́yìn èyí tí wọ́n gbé wọn lọ sí ìyágànkù níbi tí àwọn ti wà títí di aago kan kọjá ìṣẹ́jú 15 láìsọ ẹ̀sùn tí wọ́n ṣe láìsí fi tó ẹbí wọn létí. Kí n tó parí ìròyìn ọ̀yọ́ fún ti ọ̀sán òní ẹ gbọ́ kókó tó wà nínú ìròyìn náà lẹ́ẹ̀kan sí i. Àwọn agbófinró ní ìpínlẹ̀ ọ̀yọ́ ṣàgbékalẹ̀ ẹ̀ṣọ́ aláàbò tó péye lópòpónà ìbàdàn sílùú ìjẹ̀bú òde. Ìjọba ìpínlẹ̀ ọ̀yọ́ ṣètò ìfọ̀rọ̀wánilẹ́nuwò fún àwọn akẹ́kọ̀ọ́ 100 tí yóò ní àǹfààní ẹ̀kọ́ ọ̀fẹ́ lórílẹ̀‐èdè Togo. Bákan náà láti mú wá fún yín wípé gómìnà mákindé dáwọ́ ìdùnnú pẹ̀lú ọ̀jọ̀gbọ́n ọlánìkẹ́ adéyẹmọ. Bákan náà ni ó tún gbóríyìn fún látàrí akitiyan rẹ̀ láti wàgbódẹ́kun fún ìtànkálẹ̀ àrùn kòrónà. Àtúmọ̀wá fún yín pé ìgbìmọ̀ tó gbẹ́jọ́ awuyewuye tó ṣúyọ lẹ́yìn ìwọ́de ẹ̀fòpin sí ikọ̀ sars tí ìpínlẹ̀ ọ̀yọ́ ṣe àgbékalẹ̀ rẹ̀ ti ké sí àwọn ọlọ́pàá àti agbẹjọ́rò láti fojú hàn níwájú ìgbìmọ̀ látàrí ikú òǹtajà kan. Ìròyìn ọ̀yọ́ fún ti sáà yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé wa ní aago 4 ìrọ̀lẹ́ fún ìròyìn àgbáyé wa. Títí dìgbà náà, orúkọ tèmi ni adéọlá adéwọlé. Ẹ ṣeun tẹ̀ǹtẹ̀ ti gbọ́ wa. Ẹ kú ìkàlẹ̀. This is Aloore Radio transmitting from Ibadan. Ètò àdójú tó fò ìlera ní ìpínlẹ̀ ọ̀yọ́ àjọṣe wa ni. Ẹ kú ìjọ̀kọ́ gbogbo ẹ̀yin ẹlẹgbẹ́ mi lọ́kùnrin lóbìnrin. Àǹfààní kan ni mo gbọ́ tí mo ní kí n mú tọ̀ yín wá nípa ètò àdójútòfò ìlera ìpínlẹ̀ ọ̀yọ́ ṣíà tó ní ká lọ forúkọ sílẹ̀ lẹ́nìkọ̀ọ̀kan àti lẹ́gbẹ́lẹ́gbẹ́ pé a lè ṣàyẹ̀wò ara wa ká sì mọ gba ìtọ́jú àti òògùn lórí àìsàn tó bá ń ṣe ni. Nínú rẹ̀ ní iṣẹ́ abẹ́wà tó bá jẹ mọ́ 1,650 náírà ní lóṣù 650 náírà ẹgbẹ̀rún méje ní lọ́dún 8,000. Àǹfààní wà fún kásẹ̀ ẹgbẹ̀rún mẹ́rin 4,000 náírà ká sì máa gba ìwòsàn lọ́ní rẹbutu. Kódà bá a bá rìnrìn àjò tó fẹ́ rẹra níbi tá a bá lọ tá a sì ti forúkọ sílẹ̀ pẹ̀lú àjọ adójútòfò ìlera ọ̀ṣíà ọ̀fẹ́ lágbàwòsàn nírìn àjò wa. Àǹfààní yìí wà fún gbogbo olùgbé ìpínlẹ̀ ọ̀yọ́ pátá àtàwùsá àti ìbò àti yorùbá. Ṣé wá rí pé pẹ̀lú owó ìlera wa tó dínkù yìí a ti láǹfààní láti ṣe orin biribi láyé wa. A ó mọ ipò tí ìlera wa wà a ó sì mọ gbádùn lọ. Mo fara mọ́. èmi kejì àbáhùn. Lọ forúkọ sílẹ̀ ní oníléeṣẹ́ ìjọba ìbílẹ̀ rẹ àti ilé ìwòsàn ìjọba tó wà lágbègbè rẹ tàbí ilé ìwòsàn aládàáni tí àjọ adójútòfò ìlera ọ̀ṣíà fọwọ́ sí tàbí ní olú iléeṣẹ́ àjọ ọ̀ṣíà ní Ministry of Establishment and Training nínú ọgbà Secretariat ní ìlú Ìbàdàn. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn ni 090-30,530 tàbí 080-57,530. Ìlera lọ́rọ̀ ẹ jẹ́ ká pọnmi sílẹ̀ dòǹgbẹ́. You are listening to Aloore Radio, Ibadan, Nigeria. Good afternoon. This is Aloore Radio, transmitting from GSM Studio at the Ministry of Information, Culture and Tourism, Secretariat, Agodi, Ibadan. This is Oyo News. I am Olukemi Omotosho. First, the highlights. Oyo Police launches massive security operation on Ibadan-Ijebu-Ode Road. Oyo State Government conducts final interview to select 100 candidates for Nigeria South Tome Scholarship. Makinde celebrates Professor Olanike Adeyemo, hails her at curtailing COVID-19 spread. Oyo panel of inquiry summons police officers, lawyer over traders' death. Now the news in full.
Oyo State Commissioner of Police, Ngozi Onodeko, has reaffirmed the command's commitment towards ensuring that commuters plying the command's axis of Ibadan-Ijebu-Ode Road, residents and the good people of Oyo State go about their daily activities without any fear of molestation or harassment. In a statement signed by the State Police Image Maker, DSP Adewale Oshifeso, the police commissioner said the command has been briefed about the kidnap incidents that were being experienced at Idiare axis of Oluyole local government area in Ibadan, stating that the command has embarked on a tactical sweep of reforest to destabilize criminals, operations, establish police presence, rescue abductees, and apprehend the abductors. Onodeko stated that the security apparatus have been deployed to enhance the already existing security architecture in the state to enable Muslim faithfuls enjoy a crime-free Ramadan period, while enjoining residents not to relent in sharing credible and timely information with the police for effective discharge of their duties. Oyo State government yesterday has conducted the final interview to select 100 candidates for Nigeria South Tome Scholarship Scheme. The Executive Assistant Administration to Governor Seyi Makinde of Oyo State, Reverend Idowu Ogedengbe, disclosed this at the venue of the interview for applicants held at the Head of Service Conference Room, Oyo State Government Secretariat, Agodi, Ibadan. Ogedengbe maintained that those that will finally benefit from the scholarship scheme will be indigent students and those that show great level of diligence and commitment to their studies. He, however, stressed that the performance of the students will turn positively affect the economy of the entire state. Meanwhile, the governor of Oyo State, Engineer Seyi Makinde, has commended the efforts of the first female deputy vice chancellor of the University of Ibadan, Professor Olanike Kudirat Adeyemo, for providing support to the state at the outset of combating the spread of the dreaded COVID-19 virus. Makinde said this at a special reception held in honor of Professor Adenike on Thursday by friends, family, and associates of the scholar at Ilaji Resort, Akoran, Onara local government in Ibadan, as she completed her 2-term tenure as the Deputy Vice Chancellor of the Premier University. The governor, who was represented by the State Commissioner for Information, Culture and Tourism, Dr. Wasiu Olatubosun, said the contribution of the team for the Ivory Tower, led by Olanike, towards assisting the state curtailing the spread of the virus made Oyo State one of the states in Nigeria that successfully managed the containment. He hinted the cooperation between the government and the academic institution showed that societal development in eyes more on cooperation amongst stakeholders to find solutions to societal problems and forge new areas of development. The governor thereby described Olanike as a worthy model that young female generation should look up to and emulate. The chairman of the event, General Abdullahi Muraino, in his remarks, described Professor Adeyemo, who hailed from Isheyin, as an intelligent woman who loved motivating the young ones to achieve greatness, saying her achievement in the academic arena is an indication of emergence of female leaders that will soon become forces to reckon with. Muraino said, being the first African and Nigerian female to induct to the African Academy of Science gave the hope needed for Nigerians that the future of the country will be bright. The Vice Chancellor, the Technical University Ibadan, Professor Ayo Salami, in his tribute praised Olanike for her contributions to global intellectual development, for forthrightness, focus, and ability to break the glass of limitation, especially among women. While responding to the tributes, the honoree, Professor Olanike Adeyemo, appreciated her friends, family, and associates for the contribution of her achievements, adding that instead of being fulfilled, she believed that there are many hurdles to cross in her career. She appreciated Governor Seyi Makinde for giving her and her team the opportunity to serve the people of the state during the outbreak of the COVID-19 pandemic, as the team was able to complement the state's efforts at curtailing the spread of the disease. Professor Olanike called on the younger generations, especially the female,
to always focus on the determination to become great in life, adding that in every individual lies the capacity to make society grow. And Oyo State Judiciary Panel of Inquiry on Police Brutality yesterday summoned police officers that handled the case of an Ibadan-based trader, Kehinde Omotosho, who died in custody in July 2020 after being arrested by police officer from Iyaganku, Ibadan, for an offence allegedly committed by his nephew. The panel also ordered the Oyo State Hospital Management Board to locate the corpse of late Omotosho, as the police in its process before the panel claimed that the corpse of the trader was deposited at the morgue of the General Hospital, Ring Road, after he gave up the ghost. It further asked the lawyer, whose name appeared on the letter attached to the affidavit, to appear before the court to explain who briefed for the job after the family called two witnesses, Jelili Razak and Sekinat Yusuf. The family's witnesses were led in testimony by their counsel, Toyeshe Owade, from the chambers of Afe Babalola. Razak told the panel that the officers from the State Criminal Investigation Department, State CID Yagonku, who said they were looking for Kabiru and cuffed him and the late Omotosho as the only men in the house, took them to Agugu police station and immediately moved them to Yagonku, where they were thrown into the cell around 1:15 a.m. without telling them their offense or their family where they have been taken to. That ends Oyo News. Once again, the highlights. Oyo Police launches massive security operation on Ibadan Ijebu-Ode Road. Oyo State government conducts final interview to select 100 candidates for Nigeria Sao Tome scholarship. We also read Makinde celebrates Professor Lanike Adeyemo, hails her as curtailing COVID-19 spread. An Oyo panel of inquiry summons police officer, lawyer over traders' death. Join us for World News at 4 p.m. I am Olukemi Omotosho. Thanks for listening and have a good day. You are tuned to Aloore Radio, broadcasting from Ibadan, Oyo State, Nigeria. Being a Nigerian is great, but living in Nigeria is a great challenge because it comes with plenty of psychological draining challenge, from citizenship to leadership, morality and politics, education, economy and religion. Join Ayodeji and Joy on True Talk every Tuesday by 2:30 p.m. at